orí ẹ̀yìn ẹ̀ràn ìyá láti bó o bá bòde ní ìbọn àbí olóhùn bọ́ sí kí ló dé ta ní ilé ọ. ogun ni o ogun ní ilé mi mọ̀ wó ogun ńlá ikú lẹ́gbàá dínkù gẹ́gẹ́ ikú rẹ̀ o àwọn oníkò yìí pọ̀ dogun wọ́n pa gbogbo yẹn lọ́dún èrè mo bá débi. lóògùn ọ̀fẹ́ o. lóògùn ọ̀fẹ́ o. oníkò yóò bọ̀. dúró bẹ́ẹ̀ kí lè lu mú ọ lẹ́sẹ̀ èyí ti rí ọ̀ ń pa kúkúrú ọ̀ ń pa gígùn kí ló ṣe jẹ́ o ò lè dẹ̀yìn lẹ́yìn ìlú wa ni èyí ti rí. wò mí wò Oníkòyí nìrẹ́ bàbá tó bí mi lọ́mọ ìran kò yé e ṣaagùn. lóògùn ọ̀fẹ́ o. èmi ò sì ní bógun lọ wá wòkè kó wọlé ìwọ ló lé ẹ̀kan náà àwọn tí mo ti pa náà lóyún lónìí. agbọ́dọ̀ ìkòkò tó dàn lákẹ́rù sí kìí ṣe mi n ò ní bá wọn kúkú wọ̀wọ̀wọ̀ èyí ti rí ọwọ́ ti gbàgbé ni pé èsù ló dé àwọn wọn ní mọ́rọ́ àgùntàn àwọn ọmọ rẹ̀ eku àgbò ní sáwọn nílò yẹ̀kẹ́ ibi tó ń gbé fọpọ́ ní àwọn yéké adíáfú agara bíṣọ́ ọ̀rẹ́ agara ìgbaníjà ti fi já ni. ó tó kò ní dá abẹ́ni tó tẹ olúbi tó tẹ ò ní fa. ìwọ ti gbàgbé ni mo ní ọmọ sẹ̀mí ọlọ́sẹ̀mí agbẹ́ sẹ̀mí kò lè dà. mo ní ọmọ sẹ̀mí ọlọ́sẹ̀mí àlùkò sẹ̀mí kò lè kó sùn. mo ní ọmọ sẹ̀mí ọlọ́sẹ̀mí lékelèké tó sẹ̀mí kò lè kẹ́fu. èèwọ̀ síró tókìjọ kan bá jì ara ẹ̀ níjìlé tọ́kẹ̀dẹ̀ bá jì orí ara ẹ̀ níjìlé àbẹ́sọ̀rí kan tẹ́ wẹ́gẹ́lu àbẹ́sọ̀rí kan ní ti gọ̀gẹ̀dẹ̀ ó yá mo ní ọgbà. ní ìwọ náà ìgbà ńlá pẹpẹpẹpẹ lórúkọ tá a pààyè kòkòrò kẹkẹkẹkẹ lórúkọ tá a pẹ ìyá mi ò sànú bẹẹ adífáfọ òkú mi lágbèrè níjọ́ tó ní ìwà kú mi níjọsẹ ìwà kú mi níjọyà èmi Oníkòyí mo dé ẹkú mi. èèwọ̀ alágbàtà lórúkọ tá a pàpà alágbàtà lórúkọ tá a pẹ òrógó àtàgbàtà dìde sí ìjà lórúkọ tẹ ẹ pé ìyá mi ò sànú ẹ tó bá ní ìṣẹ̀lẹ̀ jíṣẹ́ fún ó yẹ iṣẹ́ kú mọ́ náà nígbà. irọ́ ọmọ yìí ò lóko fẹ́ o. yàrá ogun ya. síró àgbẹ̀kú báyìí ni. Kamu kwikwi karere kwikwi kamu kwikwi karere kwikwi ololo àwọn ilé alára ní bàbá lára nígbà tá lára sukọ lẹ́nìkan pẹrẹpẹ awọ àkìtẹ ní bàbá àkìtẹ. wọ akitẹ àbíkú ló gbé akitẹ tẹlẹ lọba iná oní wọn pa ọlá wọn pa ẹsẹsẹ láti. olúwa tó ní fẹbìrì ògbóni ẹgùn gàgà ní fẹbìrì ìjẹsà ọ̀rọ̀ ta ni ó bí ẹni òbí ẹni èyí ta ni ó bí ẹni ilẹ̀. irọ́ àtijọ́ labiru ilẹ̀ lọ́gbọ̀n o ní kúwe ikú ní ọ̀pá ọ́ òkèlè ló ní ọgbọ̀n ẹ mọ̀ jáde bàbá. Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n yún. ọ̀gbẹ́ni ẹ̀sọ́ ìjọ àwùjọ ẹ̀ṣẹ̀ ṣe kí ní ẹ̀kọ́ òun nígbà yìí. yẹn bí lọ́dọ̀ ọmọ ilẹ̀ ẹ̀dógún ọmọ ẹ̀ṣẹ̀ gbógun sí ilẹ̀ ẹ̀dógún gbẹ̀ngbẹ̀ ni wọ́n kẹ́lẹ̀ fún ogun ọmọ àbàtì. ẹ̀wẹ̀ ẹ̀dá pẹ̀lú ọmọ ìṣẹ̀lẹ̀ lórí kí o. ọmọ ogun lọ́sàn-án mo lè lóru. àwọn ní. o lè tí kì í kówó. bẹ́ẹ̀ni. o lè tí kì í kólé. ẹ dákun. o lè tí gbáyà ẹni ní. bẹ́ẹ̀ni. jìgàn tó gún ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀. Ìkòyí nù. ọmọ gbẹ̀yìn. jọ. ọmọ gbẹ̀yìn. bẹ́ẹ̀ni. ọmọ gbẹ̀yìn títí mẹ́sìn lẹ́yìn ọ̀run gbàgbẹ́ ni. o ti bàbá lóko. kò jẹ́ kẹ́sìn Oníkòyí lè roko. ẹ dákun. ẹ̀sìn Oníkòyí fẹ́ roko. àmọ́ mi ń ṣẹ̀kẹ́. Ìkòyí ọmọ gbọ̀nyún. ẹ̀yin nu. ọmọ ránṣẹ́ gbógun sùn sílẹ̀ ìrógun. agbẹ́ fún yín. wọ́n ní bí ogun bá dé. kò lè ohun lábo lákọ ní ọmọ báwọn. àpàdáwà. ọmọ ogun lọ́sàn. ọmọ olè lóru. Ìkòyí ọmọ akọlù ogun sọ ìwúkẹwúkẹ. ọmọ ogun níwájú. ẹ̀rọ. ọmọ ogun lẹ́yìn. ọmọ ogun láàrin ìlú. ẹ̀rọ. Ìkòyí ẹ̀sọ́ arógun àbá orogun òkú ti tó lọ. ogun àjàwẹ̀yìn. nímúlẹ̀ Oníkòyí wù mí gbé. ogun ojoojúmọ́. nímúlẹ̀ bàbá yín sú mi lọ. ọlọ́ta ẹ̀kín. ọmọ afọgun jẹun. kábọ̀ bàbá mi ọmọ ilé. ó tó lọ́gbọ́n fẹ́. wò mí wò ìwọ arákùnrin ìjọ kìíní àná tí mo wọnú ìlú yín wá bí mo dá yín sí. àmọ́ nísàyí tí ìlú yín ní kí ní sẹ́ni tó bá ní kí láṣẹ òun láṣẹ. ẹ̀wọ̀ ẹ̀dẹ́kùnṣẹ́ ní ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ti rò ó bí gbogbo wọn bá jọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ti wá kọ́ ò nígbà tí àṣìṣájú bí ìwọ ọmọ bí yóò. ó tó wá wò mí wọn ò ní pa yín àmọ́ látòní lọ ẹ máa kì mí ọ máa tẹ̀lé mi káàkiri. bẹ́ẹ̀ kí ló fẹ́ sọ. bẹ́ẹ̀ kí ló fẹ́ wí. dúpẹ́ pé wọ́n mú alẹ́ ní. Ìkòyí ẹ̀sọ́ máa gbọ́nyún. máa pè wọ́.
Yẹ́bí lọ́dọ̀ ọmọdé ilẹ̀ dógún. Ẹ ti bàbá lógun ẹ̀ jó.